Mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan ni, Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín. Tòní rèé o, a kì í buni lóyè tán ká tún fọ̀nà ilé ọba hàn ni. A kì í buni lóyè ká tún wá máa fọ̀nà ilé ọba hàn ni. Èyí túmọ̀ sí wípé ẹni tí nǹkan kan tọ́ sí, ipò kan tọ́ sí, oyè tọ́ sí, àwa gbà lọ́wọ́ rẹ̀ tán lẹ́yìn tá a ti gbowó lọ́wọ́ ẹ̀. A gbowó, a gba ipò, ó wá sọ lọ ilé ọba. Ṣé ẹ mọ̀ pé àwọn ènìyàn kan wà bẹ́ẹ̀? Wọ́n gbowó ilẹ̀, wọn ò ní fún èèyàn nílẹ̀, wọ́n á ní kó lọ kóòtù. Ṣé ẹ mọ̀ wípé àwọn olóṣèlú kan wà bẹ́ẹ̀? Wọ́n á fi ẹ̀rú gbàbùkún, wọ́n lè gbé àpótí ìbò, wọ́n á ní ẹ lọ ilé ẹjọ́ kò ju kóòtù lọ. Ṣé wọ́n kú mọ̀ wípé ní ilé ẹjọ́ tiwa ó ṣeé ṣe kí ìdájọ́ ó fà nílẹ̀ díẹ̀ nítorí àwọn ètò tí a ti gbé kalẹ̀ tí àwọn adájọ́ gbọ́dọ̀ tẹ̀lé kí wọ́n tó gbé ìdájọ́ kalẹ̀. Àti rẹ́ni tó gba ilẹ̀ onílẹ̀ tó sì kọ tó kàn tó ń gbé bẹ̀ kí ìdájọ́ ó tó jáde. Ìdájọ́ wá jáde, ó wá ń bẹ̀bẹ̀ káàkiri. Òun ló sì sọ fún onílẹ̀ wípé bí ò bá tẹ́ ọ lọ́rùn, gba ilé ẹjọ́ lọ, kò ju kóòtù lọ. Àìbuni lóyè ká tún fọ̀nà ilé ọba hàn ni. Nítorí pé ẹni tó dù lóyè ó mọ̀ èèyàn ilé ọba fúnra rẹ̀, ṣùgbọ́n ó ṣe níṣe wípé ta ni ó mú mi. Máa rántí o, òfin wà nílùú o, òfin wà ní ìlú. Lékè gbogbo rẹ̀, bó o bá sì láṣẹ tàbí o ní agbára láti tẹ òfin rì, máa rántí wípé ọba òkè wà ń bẹ̀. A sì bá kókò irọ́ ẹ̀yin tá a fi sí ti ètò ìdájọ́. Ẹ bẹ̀rù Olódùmarè. Ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ nítorí pé ó pẹ́ ó fà ńlẹ̀, ó ti mú kí ẹni tí ó ní ẹjọ́ tàbí ẹni tó ní àre kí àárẹ̀ ó mú láti má ṣe tẹ̀síwájú mọ́. Ọlọ́run ó kọ́ gbogbo wa mọ̀ ọ́n ṣe o, ojú ò sì ní tì wá. Ẹ mọ̀ rántí wípé ẹ̀yin alágbára, a kì í buni lóyè tán ká tún fọ̀nà ilé ọba hàn ni. Ire o.